owó dé èmi owó bàbá jẹ. You be mumu. Ó ti sẹ́. You think say you dey wise? Fọmọ ìbọ́ síbí báyìí. Fọmọ ìbọ́ síbí báyìí owó ti dé. Ó dúró re. You are a mumu man. Ọ̀sẹ̀ dá. ọ̀rẹ́ mi. Bóòlù. Kí ló dé ojú rẹ̀ mọ̀ kọ́ rẹ lọ́wọ́. Owó bàbá Ìjẹ̀bú. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ̀ sọ ni? Ìgbà tí mi àti ẹ̀ tá a rìnà pàdé lọ́dún yìí tájọ bẹ̀rẹ̀ pé kájọ máa rìn papọ̀. Ṣé ìlérí tó ṣe fún mi ní sọ olóbàáyé mi jẹ́? Jésù! Ní àná gbàdé mi ò fi kó 25,000 lẹ̀. Ó sọ fún mi ó fi dá mi lójú. Ó ní tí n bá fi kó 25,000 yìí lẹ̀ kí n máa retí mílíọ̀nù ní òní. You be mumu. Mílíọ̀nù dà ó tún fún mi tán mo ní bóyá kí n tiẹ̀ fi ta tú sùọ́. Ó ní rárá 3 direct ni o gbé nọ́mbà tí mo fọ́ sùọ́. Mo gbé wọn handicap. Ó yẹ ní òjá ni ọmọ nípa kínní kò yí ọ pámì bọ́ bá lọ pámù ẹ̀ ò ní rówó gidi pé kò dàrẹ́tì ẹ̀ sóòrí gbogbo ilé tó ń sọ gbèsè ẹgbẹ́ kan òun sọmọ ìgboro ni ẹsẹ̀ 3 mo fún ọ lánàá tí mo ní kó fi gba mílíọ̀nù 2 ló wà 2 tó wá ẹyọ kan tó sápamọ́ yóò sì jáde ẹyọ kan tó sápamọ́ sì jáde ọlọ́run ní sọ lórí púpọ̀ ọmọ owó rẹ̀ ní tán lọ́wọ́ rẹ̀ o. sọ̀rí tòní o ti sẹ́ẹ̀tì pa èmi rẹ̀ bá yẹ gbé tànà dànù mọ́ ronú àná mọ́ èmi ni mo bá sí sọ̀rí jẹun fìdí nìkan wọ̀. ayé mi tèmi sọ̀rí bá mi. báyìí ó ta 90 single one ó wá lápù 90 sọ̀tì rí báwọn 1 2 3 4 5 6 7 8 9 10 ní ọ̀sẹ̀ kẹwàá méjèèjì tún wọlé sí wínẹ̀ padà lọ́sẹ̀ ìbáyìí tá a wà mú tó jẹ́ tè ní ìbáyìí single one àwa kántà 90 náà tún kántà àwa ní 45 46 lọ́sẹ̀ yìí owó dé. Mumu no too much. owó bàbá Ìjẹ̀bú owó dé èmi mo sọ fún ọ tó a bá ti lọ yín 45 46 kí n kọ́ fún ọ sọ mẹ́yìn ọwọ́ rẹ̀ wá kí n bọ́ kọ́ sí àwa wá bí 100,000 àwa yìí 100,000 ló bá dọ̀bẹ̀. lówó bá dé 100,000 ó bá dọ̀bẹ̀. ló bá dọ̀bẹ̀. So wá ìtọ́nà tó fi wá sí wá ni pé owó ìyàwó mi kan báyìí ó fẹ́ fi ra lẹ́lé mo lè lọ 100 bẹ́ẹ̀ nígbà tó wá. ṣe bí 1 plot lẹ fẹ́ rà ẹ rà 2 plot ẹ tún bẹ̀rẹ̀ sí ní mọ̀ kọ́. You be mumu. lọ́kọ̀ wá. ó bàbá Ìjẹ̀bú. sọ pé èmi jẹ lọ́sàn-án mo sì pa àgò rẹ títí àgò rẹ ọ̀la. You think say you dey wise? so bí mo ṣe wá jẹun ó ní mo fi ra kíní ìdí ọ. owó Lotto 45 46 èmi ló ló gbélé fún àná ìwọ ni èmi ni àná owó Lotto kájọ sí fàájì ó ti yé mi. owó tó bá ti kó wá fún mi yìí mọ̀ bí n ṣe bọ̀ ta sóyè o. 100,000 100,000 káyìn pa kákan bàbá Ìjẹ̀bú 25,000 náà ó ti lọ tiẹ̀ báwọn. aláàárín nínú ẹ̀ mọ̀mọ́ ronú àánú mọ́ o gbọ́ kan tí bíbélì ń wí ni ó ní ọ̀la ni ó mọ̀ dá níyàn ara ó tún mọ bíbélì. ẹ mọ̀ ṣe dá níyàn ọ̀la. òrìrì tó mọ bíbélì. ó ti dé báyìí ọ̀la ló dé yìí. àbọ̀ kò wó ń wá kí n bọ́ ta. jẹ́ ìṣòro gbé tẹnu mi mìíràn. 100,000 100,000 owó bá dé. ó jẹ́ àmì ó jẹ́. 45 46 wọn bíyàn ó ti sẹ́ẹ̀tì ó ti sẹ́ẹ̀tì ó sẹ́ ó ti sẹ́ẹ̀tì ọ̀sẹ̀ kejìlá ní ìlú sẹ́ẹ̀tì. ọ̀rẹ́ ti yé mi wádàkùn èmi sá ló rà fún. èmi owó bàbá Ìjẹ̀bú mo rà fún ọ. wá fún mi ní 15 lọ́wọ́ ẹ̀ náà. owó lọ ti fún mi tó fún mi 15 dákun. owó kíkà kó 100,000 wá káyé 45 46 ọ̀rí bí mo ṣe fi wọ́n ni. sórí ọlọ́mọdé àbò lórí burúkú dòwò pọ̀. ní àṣẹ ìtumọ̀ rẹ̀. àmọ́ wulẹ̀ sàmí mọ́ ìwọ gangan ló lórí burúkú. èmi. sórí gbà mo sì lọ chọ́ọ̀chì ní wá o pásítọ̀ sàdúà wọ́n lè yàn bíi Jónà ọlọ́mọdé àbá wọkọ̀ pọ̀ lọ́dún yìí mo bá wọkọ̀ pọ̀ mo bá wọkọ̀ pọ̀ ìwọ ọfẹ́ dẹnu ayé mi nù fàwọ́rajà ní ọ̀ ṣé torí ikùn àbáwọ̀ rẹ wọ́n lè sórí gbogbo àwọn èèyàn tí máa ń níkùn láyé tẹ́mi mọ́ àwọn olówó mọ̀tá máa ń níkùn ikùn ò sí ń tiẹ̀ kò sí wá kó rẹ̀ jọ ó wá sọ̀rọ̀ ẹ̀ lóyún sí ọ níkùn wàlẹ̀ tó bá bímọ bá òsì lóbi gbogbo ẹni tó bá súnmọ́ báyìí ló máa fò òsì lé láàárẹ̀ ọkọ̀ kan téètéèté lémi Fáwọ́rajà owó Lotto
ìwọ gẹ́gẹ́ tó ń ta lótò bó o ṣe jókòó ti tó láyé o ò rí stọ́ọ̀dì kò fi jèrè rí o wá lótò ayé tèmi ṣe lọ́dún yìí sórí 25,000 mi ká ló ti fún mi 15 ní èlò náà 30 ìrànmọ́ tí mo ra díẹ̀ díẹ̀ mọ̀ pé ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ tí n fi gba owó mi gbé ní ọwọ́ ẹ̀ níwọ̀ sórí ayé ẹ̀ ti bàjẹ́ o mo ti mọ̀ báwọn o mo ti mọ̀ báwọn. tí bàjẹ́ ìnírò ti fún ọ. lémi àti ẹ You think say you dey wise? lémi àti ẹ. You are a mumu man. Owó lótò ó jẹ́ ìrìn ọlọ́dún ìmọ̀ o. sọ̀rọ̀ bá sí ilé ò ti tú sí mi lọ́wọ́ ni mo gbalẹ̀ ẹ̀kọ́ já láàárọ̀ yìí ni sórí mo kẹlẹ̀ sí ń bọ̀ mo fẹ́ ogun wa bọ̀ ń lé ni sùnmọ́ mo rí pé ogun kan ń jà ọ́ lọ́wọ́lọ́wọ́ lókàjẹ́ ń padà ẹ̀yìn ìyàwó ẹ̀ gbogbo bí ṣe ń pariwo pọ̀ máa ń jí owó òun kó nínú báàgì nínú gbogbo ẹ̀ mo gbọ́ ó tún lóun á fowó rán sí fọ́níṣọ̀ láti pé kó lọ bóun ṣe wọ́dúrópù ó lóun tó ná ìwọ̀n gan ojókòó ti lótò ó rí kíní ìrídìí kí wọ́n gan fi jẹ́ wò ayé ẹ̀ ti wá ta tán sórí bó ṣe ń wò mí o bó ṣe tó bá rí mi lọ́gàn báyìí tètè bunarin ní o tí n bá padà pàdé ẹ̀ ayé ò sì bàjẹ́ sórí má ṣe àmì tó wà ó bá ṣe àwọn kàn àgbákò tó bá tètè rí mi báyìí má bulúgbó ní o lémi àti ẹ̀ mẹ́ta pàdé mọ́ o. ó ká mi ṣá.